A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì ọjọ́ tí Ọlọ́run dáàbò sọ ní Ọlọ́run gbàkóso ayé ẹ̀ kúrò lọ́wọ́ èṣù, yes or no? Tí Apostoli chapter 9 lónìí láyé àti ẹbí àti iṣẹ́ ló bọ́ lọ́wọ́ ogun ayé lórúkọ Jésù, àmín. Mò ń kà láti inú ìwé Jóòbù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrìnlá rẹ̀. Bí ènìyàn bá kú yóò sì tún yè bí, gbogbo ọjọ́ ìgbà tí a là sílẹ̀ fún mi lè ní ó dúró dè títí àmúdọ̀tun mi yóò fi dé. I'm reading from the book of Job, chapter 14, verse 14, that says, "If a man dies, shall he live again? All the days of my appointed time will I wait until my change comes." Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣe ìrẹsẹ̀ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àtàdúrà Máṣọ̀kúnmọ́ yìí, léyìí tí àkórí ẹ̀ jẹ́ waiting period, àkókò téèyàn dúró. From this verse, is how we are teaching ourselves in this class on the thing that says the waiting period. Series 11 ní ìṣẹ̀rẹ̀ṣẹ̀ kan báyìí nígbà tí a pé case study wa jẹ́ Jésù Olúwa wa nígbà táwọn tara ẹ̀kọ́ láti ní ìwé ìrètí Jésù tàtọwọ́ Máàkù kọ orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàléníogún sí ẹsẹ̀ ìkẹẹ̀dọ́gbọ̀n. Now here, well, this is series 11 of it. Our case study here is Jesus Christ. And we're going to learn from him from the book Matthew 4, Matthew 23 to 25. to 25. Nínú ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ yìí, àkókò téèyàn ń dúró ipa mẹ́ta ló pín sí. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ mo ṣàlàyé pé àkókò téèyàn ń dúró àwọn nǹkan mẹ́ta la sọ nípa ẹ̀. Now, when we started this message, it was 3 things that were divided into 3 places. What you need to do at the initial Number stage. 1, ohun tí a ní láti ṣe ní àkókò téèyàn ń dúró, ipa kìíní àti iṣẹ́ lórí ẹ̀. Part 1, what you need to do when you are waiting. You have work on that. Number 2 ni àwọn nǹkan tí ò lè dá Ọlọ́run dúró, tí ò lè dí Ọlọ́run lọ́wọ́ tó bá lóun dé láti ṣiṣẹ́ láti mú lórí àti àláṣẹ àbí òun fẹ́ ṣe ìyànláyé ẹ̀ àti iṣẹ́ lórí ẹ̀. Now, the second part is that what cannot stop God when God says it is time to fulfill that covenant or that promise. You have work on that also. Ìkẹta wá ni pé kí làwọn nǹkan náà tó máa ń ṣẹlẹ̀, what and what tó máa ń farahàn ló máa ṣẹlẹ̀ nígbà tí àkókò yẹn bá ti ń tó téèyàn mọ̀ pé àkókò ti ń tó. Now, the third one is what and what are the revelation, what can happen, or the signs that you can see when you know that of a truth, that time is approaching. Nínú àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ yìí àti mẹ́nuba àwọn kan, ìmíì tó wá kàn ní àkókò yìí ní kíláàsì lásìkò yìí, ó ní pé òkìkí máa dé, òkìkí máa wà fún ènìyàn bẹ́ẹ̀ tó jẹ́ pé àkókò ti ń tó. Now, another thing that among the things that we'll be able to reveal is that there will be fame for that period to show or to reveal, or one of the signs to show that of the truth that the time is approaching. Ìwé Aláwọ̀ yìí ló sọ pé ìbéèrè ládé kan bí òdòyè. English, I mean, every question mark is a call for inquiries. Nínú èyí tó wà ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ yìí, ta ni ó kórìíra òkìkí tí kò fẹ́ òkìkí fèlè? Mi ò sọ pé òkìkí burúkú òkìkí rẹ pé kán dárúkọ àdúgbò tẹ̀ ń gbé. Kán ní àmọ́ bẹ̀ kán dárúkọ tẹ̀yìn gan. Kán ní àmọ́ nìyẹn bọ́n ti ẹ̀rí rí kán dárúkọ iṣẹ́ yín. Ta ni ò fẹ́ òkìkí ta ni kò wù? Now, among those people that are listening to me in this class, could you believe that how many of us who did not like fame, even so that they will mention your sin, they will say, "Oh, I know that sweet," or they will mention your name. Even so, people that have not seen, "Oh, I know that fellow," or people that will now say, "Oh, even where you are, or your company, or your business," they will say, "Oh, they know who did not like fame." Ó lè yẹ pé ìpele ni gbajúmọ̀ àwọn ènìyàn tó yẹ pé igba ojú 200 èèyàn mọ̀, àdúgbò tẹ́lómi ń gbé wọn mọ́, ilé tó ń gbé gan tó yá gbé wọn mọ́, bóyá ìyàwó àtọkọ àtọmọ ẹnìkan ló mọ̀, kábíyèsí Ọlọ́run. Gbajúmọ̀ yàtọ̀ sí ìlú mọ̀ká. Ìlú mọ̀ká tó wà yàtọ̀ sí ayé mọ̀ká, level by level. Ìbọn kò sí kan mẹ́ta yẹn tẹ́ pé èèyàn lè fi ọwọ́ gbà sẹ́yìn torí pé gbajúmọ̀ kan ní ẹjọ́ ládùúgbò yìí o, àwọn ń gbé ilé wọn ni ẹgbà bí lọ o. Nígbà tí àkókò bá ti ń tó fún Ọlọ́run láti ṣe àwọn kẹ̀kẹ́ àti kẹ̀kẹ́ fún yàn, fame òkìkí máa ń dé. Now, there are even 3 levels of those fame. There's one that you can know even within the street, or there's something that even the whole town will know, and there's one that globally that person will be known. But out of those fame, there's no one that doesn't like fame. So that they will ask, they will know, I know where it's living. This is the house. Even if you go to your street, they will know, I'm looking for this person. That's the house. That's Ó fẹ́ ṣe ìyanu láyé ẹ̀, ó fẹ́ mú ìlérí ṣẹ, ó fẹ́ má láre ṣẹ, ó fẹ́ ṣe ní lógo, ohun tọ́lọ̀ máa fi ń ṣáájú ni pé òkìkí. Nínú case study wa yìí tó yẹ pé Matthew chapter 4 verse 23, Galilee tí Jésù ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí táwọn mọ̀ tẹ́lẹ̀, ibẹ̀ náà ni òkìkí ti bẹ̀rẹ̀. Now, can you believe that this, our case study, which is Jesus Christ, that Galilee that Jesus was not known before, it was where the faith started from. Ní ẹsẹ̀ ìkẹrìnléníogún, Bible sọ pé nílùú mi o, ibẹ̀ náà ni o, nígbà tí Ọlọ́run pé àkókò tó láti fi eléyìí hàn olùgbàlà aráyé yìí, kí àwọn èèyàn lápàtàn lápàsí ni wọ́n jẹ́ ìpínlẹ̀ mọ̀ pé ẹni tí a rán sí ayé rẹ̀ tán gbọdọ̀ mí sí ẹ o, òkìkí wá tẹ̀lé.
Now, do you believe that so that they can know in the next verse, I said the same Galilee that people now be able to know and gather, even throughout globally, that of a truth, this is the person that has been sent to the world to ní defend. ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n case study wa yìí òkìkí yẹn wá mú àwọn àǹfààní wá àwọn èèyàn wá rán dé àwọn èèyàn tó máa ràn lọ́wọ́ àwọn tó máa so mọ́yàn associate mọ́yàn àwọn tí ìpè yẹn ń lò táyẹ̀ ń lò bí ó ṣe wà ní lèkì ló wà ní gbangba ìwé aláwòye mi sọ bẹ́ẹ̀ o ẹ̀yin tó wà ní kíláàsì ọ̀rọ̀ àti àdọ́mọ̀sọ fún yìí orúkọ ló máa ṣáájú olú jẹ́ pé gbogbo ẹni tó ń gbọ́n báyìí ṣiṣẹ́ lórí orúkọ ẹ̀ kó má bàjẹ́ ìwé aláwòye mi ní ojú tó rí ìṣẹ́ kó má bara jẹ́ kó tọ́jú orúkọ rẹ̀ tórúkọ bá ti bàjẹ́ tó bá ti da with time òkìkí máa dé ní ọkàn tó òkìkí bá ti dé báyìí ní ẹ̀yìn ẹ̀ owó dé àwọn èèyàn connection àwọn èèyàn gidi àwọn tó máa yàn dátọ́ wọn tẹ́ pé àkìsí pé ó máa kúrò fún wọn tó gbà sọ́wọ́ wọn. And that is why you and I in this class, we should take note of this, that when it is time for God, even to accomplish the program, to covenant and promise, that fame will start. That name, they will hear from that name. And from that name, that is why I encourage you to really take care of your name. Make sure that you cherish that name and you polish it and keep it safe so that you know that you not soil that name. When it is time it will be your turn. English is àbúrò sọ bẹ́ẹ̀ o. Orúkọ tí a bá fi sílẹ̀ tí kò bàjẹ́, ìwé aláwòye mi sọ pé gbogbo ara ló ń bá ní jẹ o. Àwọn kan ti lọ lẹ́nìí táwọn ṣoníṣẹ́ Ọlọ́run nínú ọ̀nà tó yàn láàyò iṣẹ́ ara. Orúkọ wọn ò bàjẹ́ kálukú ló ń kó tiwọn kódà àwọn míì forúkọ wọn jẹun gan. Àbá bóyá fún àpẹẹrẹ nínú ìrìnàjò Christianity nsìn. Ọlọ́run babalọ́lá o ṣé ìwọ babalọ́lá rí ni? Ṣé bí torúkọ kọ̀ bàjẹ́ ló ṣe ń forúkọ ẹ̀ jẹun? Ọlọ́run mọ́sẹ̀ mọ́ládé o. Ọlọ́run kìíní kan o torí pé àwọn àbáyé torí pé wọ́n ṣe sẹ́ńgbà tó jẹ́ pé wọ́n pa orúkọ wọn mọ́. Ní ìrìnàjò yìí tó bá ti ń tó àkókò tí Ọlọ́run fẹ́ dé láti ṣe ní lógo láti táyárí eléyìí òkìkí máa ń farahàn ní àsìkò náà. Fame will always manifest when it is time for God to accomplish that covenant, that promise that has made. And that is why that you and I need to keep that name. There are some names today, even in the local world, that people will be cherishing that name, or they will be working, and people are even eating from that name. Even in the Christianity world now, you can see some people that in the name of Joseph Babalola, many of them you don't even know Joseph Babalola. But it's only many of them you don't even know it. Why? Because they are because those people kept their name and they maintained it. Òkìkí tí mo sọ nípa ẹni pé ayé máa mọ ẹni bẹ́ẹ̀ sí rere ọ̀nà láyẹn wọ́n á mọ̀ sí rere ní àsìkò yẹn o torí pé Ọlọ́run ti dé òǹgá ti máa mi yẹn ọkùnrin kan jẹ́ òṣèré ìtàgé mo fẹ́ tí mi gbọ́ tí wọ́n ṣe interview lórí rédíò kan tí mi dárúkọ báyìí ní ẹ̀ṣin kọ́ran wọ́n ní wọ́n lọ sí Àbújá fún location láti lọ ṣiṣẹ́ pé owó tó wà lọ́wọ́ àwọn ò tó plane náà máa wọ pé inú plane tí àwọn jókòó táwọn ti kú ní pẹ̀lú gbá owó yóò tó àti dúró Àbújá location bí ọ̀sẹ̀ kan bóṣù méjì ìgbésẹ̀ tó máa lò bí ọ̀sẹ̀ méjì àbóṣù méjì ṣá pé báwo la méjì wọ́n nínú plane yẹn ní ẹnìkan náà wọn tó ní ayé Nàìjíríà jẹ́ pé ní iṣẹ́ ọ̀nà tiẹ̀ ló ti súnmọ́ àwọn fúnra ẹ̀ ló bá wọn sọ̀rọ̀ wọ́n ní ọ̀dọ̀ ẹni là ń wà ní gbogbo àsìkò tó ń fi ṣiṣẹ́ tó ń fi ṣiṣẹ́ yẹn ní Àbújá bí ilé ẹni là ń wà pé kò wá tó ṣe ẹnìkan o àti padà síbi gan ó wí ó mọ́nì kó dé egbò láì ṣàgbé lọ́wọ́ nítorí torí pé Ọlọ́run ti jẹ́ kí ẹni ẹ̀ ní ọ̀nà tó yàn láàyò ẹni yẹn ti mọ̀ ló ṣe súnmọ́ pé is this not ṣé chief kọ́nàkọ́ rẹ̀ ó tán o tí òkìkí bá ti dé ìtókù ń bọ̀. Now you know that when the fame comes, other things will follow. People that will help you, people that want to associate with you, even those people that will help you, all those ones will come. I can remember somebody is a very good actor and he has the fame is there. And that's Chief Corners at that time. He has little money and he was even though I heard it, he was being interviewed and they said that the little money that he had, he will not be able to be enough. They are going for a location at Abuja, spend about 2 weeks or so. So they were continuing, but when they got to that plane, it was from that somebody associated with him. Are you not Chief Corners, this and that? And that is how they decided, and that is how they just accorded themselves to the extent that he has to be in the house of that fellow for that 2 weeks. And when he was coming back again, that person gave him money. Why? Because of that fame. Waiting period àkókò téèyàn ń dúró pátírì náà wáyé pé nígbà tí ó bá ti ń tó àkókò kí làwọn tó máa ń ṣẹlẹ̀ òkìkí ló ní ìṣiṣẹ́ nípa ẹ̀sìn pé fíìmù àdé o Jésù gan fúnra gáyé ló ti bẹ̀rẹ̀ òkìkí dé àwọn àǹfààní dẹ̀ tẹ̀lé òkè yẹn o àwọn àǹfààní wo ló wà fún ẹ̀yin àti èmi nígbà tí òkè bá dé. Number 1 àwọn ibi tí yóò wọ̀ rí tí wọ́n ti pèèyàn rí táwọn ti lè jẹ́ wọ́ bẹ̀ nígbà tí ẹgbẹ́ ẹjọ́ mẹ́rẹ̀ ẹ tó kanlẹ̀kùn tó ṣe wú ẹ̀ nígbà tí òkìkí bá dé ó máa wọ bẹ̀ á wá jẹ́ ìrọ̀rùn. Now, can you believe that what are the benefits that are embedded? Even when that fame comes, one of the benefits is this: that place that you have not been able to enter before, that you cannot even get to before, you will not be able to get there. You will not be able to enter that place even with ease. Àwọn tó máa mọ̀ ẹ́ ó máa ju àwọn tí ìwọ wọn lọ àwọn tó ẹni wọn mọ wọn ò tí lórí kìíní o tó ìkí bá dé àwọn tó máa mọ̀ bí àwọn mílíọ̀nù méjì àwọn tó wá mọ̀ ẹ́ jẹ́ bíi 2 billion nǹkan pè lórí kìíní tó bí òun rẹ̀ ẹgbẹ̀rún sáà ẹgbẹ̀rún bá ò ní mọ̀ ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ òkè kìíní Ọlọ́run ti dé nìyẹn. Now, you believe that even those people that know you, they be more than people that you know, because you know people to know them, but the people so I know is the one going. How are you, sir? How are you, sir? I just want to greet you, sir. Why? Because that fame has been coming with that. Ìkẹta ni pé assistance financially materially spiritually gbogbo nǹkan kódà ń gbà mí gan tó nílò tó fẹ́
nítorí pé òkìkí ti dé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí mú wá fún ẹ ìwọ ló mọ ọmọ tó ń ṣe o àwọn nǹkan míì tó yẹ kó lè ṣàkóbá fún ẹ gan àwọn nífẹ̀ẹ́ wọ́n ti rí ẹ wọ́n ń rò pé bí àrùn lọ́wọ́ ìwọ ló máa sọ nímọ̀ pé eléyìí mi ò nílò ẹ eléyìí ni mo fẹ́ torí pé nígbà tọ́lọ́ bá ti fi ni hàn òkìkí dé ó ti fi ni ayé ẹni tó mọ Ọlọ́run ẹni tí ò mọ Ọlọ́run àwọn tó jẹ́ gidi àtàyọ gbogbo ẹ̀nà tí mo yàn ọ́ kábíyèsí Ọlọ́run. And people have known you when that fame comes, that the help from benefit from here and there will continue to come to the extent that even what you need, even what you did not ask for, even what you did not need, people will continue to supply you and they're going to feed you. So that it is you that you know to okay, I want this, I did not need this, I need that. It's you that you take notes and be able to know what you are doing. wọ́n ti gbé orin dé Olúọ̀run gbọ́ Olúọ̀run gbà lórí ọ̀rọ̀ ayé mi gbèsè sẹ́ nípa rẹ̀ wá gbọ́ Olúọ̀run gbà wá gbọ́ Olúọ̀run gbà lórí ọ̀rọ̀ ayé mi gbèsè sẹ́ nípa rẹ̀. káàyè báwa ìjà pariwo orúkọ Jésù dára Olúwa mò ń gbìyànjú orúkọ mi má bàjẹ́ orúkọ mi má bàjẹ́ bàbá ràn mí lọ́wọ́ títí ayé mi ò bàbá kórúkọ rere mi má bàjẹ́ Olúwa ràn mí lọ́wọ́ látọwọ́ mi látọwọ́ àwọn ènìyàn orúkọ tí mò ń jẹ́ orúkọ tí mò ń jẹ́ kó má bàjẹ́ Olúwa ràn mí lọ́wọ́ bàbá mi lọ́wọ́ Olúwa ràn mí lọ́wọ́ Olúwa. Wọ́n tí màá dáwọ́lé Ọlọ́run. Wọ́n tí màá dáwọ́lé ọ̀rẹ́ mi máa bàjẹ́. Má ṣe dáwọ́lé títí òun ayé mi pàtó. Ìdáde wọ́n tí màá ṣe dáwọ́lé bàbá. Ọlọ́run sì máa ṣe ìgbéyàwó sọ́nà ọmọ ẹ̀rọ ìṣẹ̀lẹ̀. Ìwádìí kan mi. Ìdáde mọ́bù. Má jẹ́ ṣe dáwọ́lé Alẹ́tìnà. Ètò máa jẹ́ kí dáwọ́lé Alẹ́tìnà. Ọlọ́run àìkú má jẹ́ ṣe má jẹ́ ṣe o ti máa sọ orúkọ mi sáradàdà ó máa sọ orúkọ mi ṣe rádaràdà ó máa wà lórí ìṣẹ́ ó máa bẹ̀rẹ̀ ìjẹ́ ṣe bẹ́ẹ̀ àwòrán èmi fi àwòrán ètò orúkọ mi ayé lọ́dún ìgbàdé àwọn tí ayé mi nílò àwọn ẹni àyọ̀mọ́ àwọn tó ní tí èlò mi àwọn tó ní tí èlò mi lọ́wọ́ àwọn fáráò ó ní ní ọ̀sẹ̀kùn lọ́wọ́ mi lọ́wọ́ àwọn tó wà tí wọ́n yọ̀ dáwọ́ mi fi àwòrán mi lọ́wọ́ orúkọ mi lọ́wọ́ fẹ́ẹ̀sì mi lọ́wọ́ bíbélì mi lọ́wọ́ ọ̀rọ̀ mi fi lọ́wọ́ fẹ́ẹ̀sì mi lọ́wọ́ láti mi lọ́wọ́ lọ́wọ́ mi lọ́wọ́ orúkọ Jésù olùwàdùgbàdùà. Yálọ ní ìkéde lọ́hùn tá a bá dé àtẹ̀wájú. Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yẹ ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Ògìjò ìpínlẹ̀ Ògùn a ní study center káàkiri fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th 1997 láti bẹ̀rẹ̀ build the workers build the church. English is àbí sọ pé when God speak it is done. Deuteronomy 29:29 ó ní ti Ọlọ́run lóhùn ìkọ̀kọ̀ èyí tó bá fi hàn wá ní àwámọ̀ o. Àlá ni mo lá nínú ọ̀nà tó pọ̀ tọ́lọ̀ máa ń gbà bá ayé sọ̀rọ̀. Rainbow ni mo rí òṣùmàrè nínú àlá. Ìbà Ọlọ́run ìbà àwọn tó lórí ọ̀fẹ́ àti interpret àlá tí ìṣe pé wọ́n ń lo ọpọlọ àbí number 6 kí ló túmọ̀ sí òkè kíní. Kì í ṣe ọjọ́ náà o kì í dẹ̀ ṣe ọdún yẹn o tí Olúwa ti sọ pé n tó rí yìí n tó ṣẹ ni pé máa fi ẹ̀hàn máa pariwo ẹ̀ ó ń ṣẹ lọ́rọ́ báyìí mo dẹ̀ mọ̀ pé ó sì máa ṣe sí. To God be the glory. It is through him that the Lord showed me, and what I saw that is that rainbow. And God made me to understand. To God be the glory for those people that can be able to interpret it, to make sure that this is him that is coming. It's manifesting now, and it will still continue to manifest. English àti ọ̀pẹ nothing work until God work it. Ẹ̀dá tó bá ti ń kọ́ni káyé mọ̀ wọ́n ayé máa ń kọ́ni gbàgbé ẹ̀ ni. Ọlọ́run ò dẹ̀ ìṣiná láti fòun tàn wọ́n nìyẹn. Olóbi jẹ́ pé ìwọ tó ń gbọ́rọ̀ àtàdọ́lọ́kọ́ yìí nínú tọ́lọ̀ máa ṣe fún ẹ tó jẹ́ ètò ẹ̀ ni. Ó máa fi ẹ̀wọ̀n táìmù ni kàn dúró kí táìmù yẹn tó máa wà fúnra ẹ pé ó fẹ́ fi rẹ̀ hàn ó kàbùkù. And that is why it's so dangerous.
you that and this guy that are listening to me, that is very dangerous to make sure that you want to seek fame for yourself. It is something that belongs to you that God will do for you. Just wait for that appointed time that he himself, because if you rush for it, it will become dangerous. Kó lọ́ọ̀kọ́ ẹ jẹ́ káyé ìrànlẹ́ mi Ọlọ́run tí ì fi ẹ̀wọ̀n ni o tó bá ti fẹ́ fi ẹ̀wọ̀n kó wà ní kòtò kó wà níbi tó jìn kó wà nísàlẹ̀ kó fi ẹ́ pamọ́ gan ó mọ bó ṣe máa gbé ẹ jáde láti fi ẹ̀wọ̀n ayé. Ohun tó kàn jẹ́ pé à ń láti mọ̀ ni pé ẹni tó dákú tí kò ní mọ́tẹ́ kó mọ ìparí ṣáájú ìbẹ̀rẹ̀ ọ̀nà tó fẹ́ gbà bí ọ̀tún ni àbí apá tàbí apá sì kò sẹ́ni tó lè predict yẹ ó lè máa wọ pé bí ló máa gbà kó lọ gba ìyìn wọn láti yọ sí ẹ o ibi kan ló gbà pariwo mi báyìí mo lè kó oníṣẹ́ Ọlọ́run lèmi 24/7 iṣẹ́ tí mo ṣe méjì wọ̀kì nìyẹn ṣùgbọ́n níbi àwọn oore ọ̀fẹ́ àti ẹ̀bùn ariwo gbalẹ̀ àwọn tí ò mọ̀ tẹ́lẹ̀ tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ nípasẹ̀ àwọn oníṣẹ́ Ọlọ́run tí ẹ ní ọ̀nà tó máa gbà kò kàn ẹ́ ṣùgbọ́n ìwọ máa kánjú dúró ó máa padà fi ẹ́ hàn àpò kìkì ẹ̀. Don't be in a hurry. Just make sure when God wants to reveal you, even if they are hiding you, if you are in the most remote place, God will lift you there from there and will reveal you to the world. Just make sure that you wait for that important time. Don't rush yourself. Nínú àwọn àjọsọ àwọn ọ̀rọ̀ àti ìpè pé ṣáwọn lè rí mi ṣá mo wúra mi lọ́pọ̀lọpọ̀ gbà pé ṣé áńgẹ́lì ni mi èèyàn ni mí mo ní àwọn èèyàn nígbà sọ pé ṣé wọ́n lè rí mi èlòmí àwọn tó rí mi ò mọ̀ mí nì àwọn tó sì ń wá mi ò rí mi nì mo wá wò pé Ọlọ́run ó nítorí pé mo ti fi ẹ́ hàn bàǹtàbàǹtà lọ tó níwájú wọn mo ní èmi tí mo lẹ̀pa tí mi ò sanra yìí náà ni wọ́n wá yìí adẹ̀kọjá ń bẹ̀ nígbà kan rí tán ní ẹ kó mi mẹ́ta ní ẹ káàsán ẹ kó kábíyèsí Ọlọ́run má kánjú dúró nínú ẹ̀tọ́ lọ́ọ́ máa ṣe fún ẹni pé á fi ẹ́ hàn with time. Now, I've been some places, and to the extent that when I pass, people will continue to call now that, can I see you? Can we see you? How do we meet, sir? And I will continue to wonder, am I not the same person that has been like this? And their God has said that he has revealed me even unto them. And the fame has been there, and that is why they are expecting and they think that this is now a big person. So it what belongs to you, that is your fame that belongs to you. Make sure that you not rush to it. Wait for your appointment. Ká tó kọrin ká tó gbàdúrà tó bá jẹ́ pé Ọlọ́run ló wà ní òkìkí àwọn èèyàn ẹ ṣe rìsáàsì ẹ kàn gbọ́ lóyìnbí pé ariwo yìí lọ wo nínú ministry nínú ẹ̀bùn nínú iṣẹ́ ní gbogbo ọ̀nà tó kọ́ lọ́n gbà polongo ń tàn irú wọn ọ̀run wọn kì í wọ̀ ẹ lọ ṣe research wọn máa relevant for life. Now make you sit and do the research for yourself. When God is at the point, or God is at the point of that fame, and God will bring that fame to the extent that they will continue to have that fame even till the end. So those you they will not go down because it's God that is behind it. Seriously, kọkànlá ní sẹ́nà kan yóò waiting period ẹ̀yẹn fojú náà fún series 12 tá a tún tẹ̀síwájú pé kí ló ń tó kàn nígbà tí àkókò bá ti ń tó bá ṣe kọ́ mi àti wọ́n ti deliver the class wọ́n ti gbé orin dé. As God has even directed me, I will come and deliver to you the next one, that is series 12. Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè ìsàlẹ̀ wù mí òkè ló wù mí. Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè gbé mi lọ sí ibi gíga gbé mi lọ sí ibi gíga Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè. Ẹ pariwo orúkọ Jésù bí God, in the name of Jesus Christ. jẹ́ kí àkókò Let the ẹ kí time èmi náà ayé ògbó ìdáná Amen. ẹ pariwo orúkọ Jésù. Orúkọ Jésù. Ṣé ayé mi lọ́sọ̀rọ̀ Ṣé ayé tèmi náà lọ́sọ̀rọ̀ lọ́dún lórí? 2024 Ní ọdún 2024 oṣù karùn-ún yìí tó ń wọ̀. Bàbá oṣù méje ní tó tó ń wọ̀ bàbá. Ayérayé ó yá. Ọlọ́run ní ṣayé mi ṣe. Ó rere tó yẹ nínú òkú rẹ̀ bàbá. Ó yá fi ṣe ayé mi lọ́sọ̀rọ̀ fún wa. Àwọn tó bá fi hàn, ó máa ń ṣe wọ́n lọ́sọ̀rọ̀. Ìrànlọ́wọ́ máa ń jáde iṣẹ́ material ó máa ń jáde sí wọn. Bàbá ọmọ ìṣayé ó yá ṣayé mi lọ́sọ̀rọ̀ wa. Iṣẹ́ ìrìnsẹ̀ ní bàbá Olúwa ṣe lọ́sọ̀ lóṣù lónìí lọ́sẹ̀ yìí Olúwa. Amen. Ògo Jésù ògo gbọ́dọ̀ ṣúná lára mi. Bàbá mi ò gbọ́dọ̀ kí kábọ́ọ̀lù mi ò gbọ́dọ̀ dolóògbà ọkọ̀ láti dìrà wà ní ọkọ̀ ayérayé bàbá wọ́n ti mọ́ tẹ́lẹ̀ wọ́n mọ́ I want to be ready
tonight. títí ayé. Make me relevant Lọ́wọ́ in lọ́wọ́ kọ́lẹ̀. the name of In Jesus. the name of Jesus. Make me Who are relevant the for one that that God will and Jésù? Jesus. Olúwa ní gbàdúrà. Amen. Má jẹ́ kó lọ lára mi, má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa. má jẹ́ kó lọ lára mi ò ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí ta ni fún Bálámù o. Bálámù gbé ta fẹ́ràn kó. Ogun ẹ̀mí ta ni fún Júdásì o. Júdásì fi tiẹ̀ pokùnso. Ogun ẹ̀mí ta ni fún Géhásì o. Géhásì fi ìfẹ́ tẹ́ lọ́ra. ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa. má jẹ́ kó lọ lára mi ò ẹ̀bẹ̀ mo bẹ̀. Kámẹ́rà wa ni Bólú àti fẹ́ amen. Ọlọ́run wà mú mi. Mi ò ní wáyé tì. Pásítọ̀ Dr. Mrs. Margaret Olúwa mi lè kún ọ̀dọ̀ wife mi. Mi ò ní wáyé tì ẹ̀ ní wáyé mi tì. B.A. Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Máṣọ̀kúnmọ́. Ẹ kú orílẹ̀ fún Celestial. Jésù Ọlọ́run Máṣọ̀kúnmọ́ ààyè ló wà. My name is Yagbola, God of Masokumo. You are alive forevermore.